Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Mo kí gbogbo ojú tó ń wò wá. I greet every eye that are watching us. Wípé ẹ kú déédéé wòye pé for this season. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we thank God. Tó mú kó ṣeé ṣe that make it possible. Láti rí ojú yín rí, láti rí ojú wa, for you to see our face on the telecast lójú wòran yìí. Lónìí, today, a fẹ́ bá wa sọ̀rọ̀. We want to talk to us nípa tí mo pè ní about what I call ta ni Jésù ṣe, who is Jesus? Ta ni Jésù ṣe, who is Jesus? Ọ̀pọ̀ ni ò mọ̀ ẹni tí Jésù ṣe. Many do not know who is Jesus. Ọ̀pọ̀ ni ò tiẹ̀ lè mọ̀, kò lè ṣàlàyé kankan pa Jésù. Many cannot talk or say anything about Jesus. Ọ̀pọ̀ ló kàn mọ̀ pé Jésù náà wọ́n ní olùgbàlà ni. Some just say, well, they say Jesus is saviour. Ṣùgbọ́n bóyá ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, either it is so or not, àwọn gan ò lè ṣàlàyé, they cannot explain. Ṣùgbọ́n ní tiwa, what about us? Àwa lè ṣàlàyé, we can explain. Ìwé mímọ́ ṣàlàyé fún wa, Bible explain to us. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew orí kìíní. Let's go to the book of Matthew chapter 1. Ẹsẹ̀ kọkànlélógún verse 21. Ó kà wípé it read us. Yóò sì bí ọmọkùnrin kan, she shall bring forth a son. Jésù náà porúkọ rẹ̀, he shall be called Jesus. Nítorí òun yóò gba àwọn èèyàn rẹ̀ là, because he is going to save his people kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn from their sin. Níbi tá a kà yìí, we have read. Ohun tó sọ fún wa ni pé what is telling us is it? Olùgbàlà ni Jésù, Jesus is saviour. Yóò gba àwọn ènìyàn rẹ̀ là, he saves people kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn from their sin. Yóò gba àwọn ènìyàn rẹ̀ là, he save his people from their sin kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Láìsí ẹ̀ṣẹ̀, without sin, kò sí ìjìyà, there is no punishment. Ẹ̀ṣẹ̀ ló mú ègún wá, it was sin that brought curse. Gbogbo ẹlẹ́ṣẹ̀ ló wà lábẹ́ ègún, every sinner is under curse. Gbogbo ẹlẹ́ṣẹ̀ ló wà lábẹ́ ègún, all sinners are under curse. Níwèé Genesis orí kẹta, in the book of Genesis chapter 3. Nígbà tí Ọlọ́run fi ènìyàn gégùn, when God cursed man, nítorí ó wọnú ẹ̀ṣẹ̀ ni, it was because he entered into sin. Torí ó dẹ́ṣẹ̀, ó sa ìgbọràn sí òfin Ọlọ́run, because he disobeyed God's law, he entered into sin. Ọlọ́run kọ́kọ́ fi ilẹ̀ bú torí ènìyàn. God first of all cursed the ground because of man. Kó tó fi èèyàn gégùn, before he now cursed man, ó fi obìnrin gégùn, he cursed the woman. Pẹ̀lú ìpọ́njú ló máa lóyún, that in travail you will conceive and give birth, tí ó fi bí ọmọ, tí ó sì bí ọmọ, that will give birth to baby. Nínú ìpọ́njú ló máa lóyún, in agony you conceive, tó sì bímọ and give birth to the baby. Ó sì yọ kí ọkùnrin, he turned to the man. Nítorí tí ìwọ ṣe èyí, because you have done this. Nínú ogbó ojú rẹ, in the sweat of your face, ìwọ ó máa jẹ, you be eating. Tí ó máa ṣe làálàá kó tó jẹun, you struggle before you eat. Erùpẹ̀ sáà ni ìwọ, you are but dust. Erùpẹ̀ ló sì padà sí, you shall go back into the dust. Erùpẹ̀ ni ọ́, you are dust. You go back into the dust. Nítorí náà Ọlọ́run fi èèyàn gégùn, because of the God cursed man. Ègún wọlé, sin came in. Nítorí ẹ̀ṣẹ̀, because of sin. Nígbà tí Ọlọ́run rí wípé ipá ènìyàn ò ká ẹ̀ṣẹ̀, when God discovered that man can never overpower sin, ó wá rán olùgbàlà. He now sent a saviour, tí í ṣe Jésù Kristi, that is Jesus Christ, láti gba ènìyàn là, to save man kúrò nínú ẹ̀ṣẹ̀ from sin. Láti rí ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀, to be saved from sin, ìrònúpìwàdà láti wọlé, repentance has to come in. Nígbà tí a fi èèyàn gégùn, when man was cursed, tí Ádámù gba ègún, when Adam was cursed, ohun kan tí ò ṣẹlẹ̀, something that did not happen, ni wípé kò tiẹ̀ sí àmì ìrònúpìwàdà, there was no sign of repentance. Àwáwí ni, it was just all over excuse. Kò tiẹ̀ sí bàbá ẹjọ́, there is no any statement to plead with God. Gbàtà sọ fóbìnrin pé inú pọ́njú ni wọ́n máa lóyún ni wọ́n máa bímọ. When woman was told that he is going to conceive in travail and give birth to baby, kò tiẹ̀ sí bàbá ẹjọ́, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. There is no statement to tell God that please
pardon me. Ìgbà tá a sọ fọkùnrin pé inú ògùn ojú ẹ̀ ni ó máa jẹ, when the statement came to man that in the sweat of your eye you will eat, kò sí bàbá ìjọ, there is no pleading that please. Wọ́n sọ gbogbo ẹ̀ lé wọn lórí, everything was rained on them, wọ́n sì panu mọ́, they closed their mouth. Ṣùgbọ́n ní ìsìn tó bá fẹ́ dẹni ìgbàlà, but now if you want to be saved, ohun tó dára, ìṣiṣẹ́ àkọ́kọ́, the best thing you need to do as first step ni wípé kó kọ́kọ́ ronú, kó wo ayé rẹ. You need to think about your life. Kó wá rí wípé nítòótọ́ ló jẹ̀bi. Then you discover that you are guilty. Wà wá fún àánú. You come to God for mercy. Wà á bẹ̀bẹ̀ fún àánú. You will plead for mercy. Ọlọ́run àánú wà nítòsí. God is around. Láti jẹ́ kó dẹni ìgbàlà, for you to be saved. Kí Jésù lè rí ọ gbàlà, that Jesus can save you. Ó ronú pìwàdà. You need to repent. Ìgbé ayé tó ń gbé, the life you are living. Ìgbé ayé ẹ̀ṣẹ̀, the life of sin. Ipá rẹ̀ ò ká. Your ability is little. O lè kápá ẹ̀ṣẹ̀. You can overpower sin. Torí inú ẹ̀jẹ̀ rẹ ló wà. Because it's in your blood. Gbogbo wa la bí inú ẹ̀ṣẹ̀. We are all born in sin. Inú ẹ̀ṣẹ̀ láti lóyún wa. In sin we were conceived. Inú ẹ̀ṣẹ̀ láti bí wa. In sin we were born. Gẹ́gẹ́ bí Psalm 51, according to Psalm 51. Nítorí ẹnikẹ́ni ò lè sọ pé òun pé, nobody can say I'm perfect. Pípé wa inú Jésù ló wà, our perfectness is in Christ. Ó sì lè pé nígbà tá a bá ronú pàdà tá a wà nú ẹ̀, we are only perfect when we repent and come to him. Ìrònú pàdà, repentance. Òun ni ìṣiṣẹ́ àkọ́kọ́ tá a kí kọ́kọ́ bí ń bọ́ lọ́rùn rìn. It's the first step whereby you can walk with God. Ìrònúpìwàdà, repentance, ó ní ìgbé ayé tí Ọlọ́run retí lọ́wọ́ ènìyàn, is what God expects from man. Ẹlẹ́ṣẹ̀ tó bá ronúpìwàdà, a sinner that repent, ó ṣe iyebíye níwájú Ọlọ́run, more precious before God, ju ohunkóhun tẹ́lẹ̀ máa ṣe inú ayé lọ, above anything you can be engaged in this world. Jésù Olúwa sọ, Jesus said it, ní Luke oríkẹ̀ẹ́dógún, Luke chapter 15, ẹsẹ̀ kẹwàá verse 10, ó ní mo wí fún yín ẹ̀wẹ̀, I tell you likewise, ayọ̀ púpọ̀ ń bẹ lọ́run, much joy in heaven, lórí ẹlẹ́ṣẹ̀ kan, over a sinner that repent, tí ó ronúpìwàdà. Ayọ̀ púpọ̀ ń bẹ lọ́run, much joy láàrin àwọn áńgẹ́lì, among the angels, over a sinner, lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà that repents. Tí ẹlẹ́ṣẹ̀ bá ronúpìwàdà, if sinner repent, gbogbo ọ̀run ni ó mọ yọ̀, the whole heaven will be rejoicing. Láàrin àwọn áńgẹ́lì, among the angels, Ọlọ́run mọ ẹni yẹn, God knows that person. Àwọn áńgẹ́lì ọ̀run mọ̀, the angel of heaven knows that person. Ọjọ́ yẹn ọjọ́ ńlá ni, that day is a great day. Tí àwọn ọ̀run mọ̀, when the heavens know him. Ìgbà tí a lè mọ̀ lọ́run, the day you can be known in heaven, di ọjọ́ tó ronúpìwàdà, the day you repent. Láti ìgbà náà lọ, from that time, you are recognized in heaven. Á dá ọmọ lọ́run. Nídìí èyí, tó bá fẹ́ di ẹni ìbùkún, ó fẹ́ di ẹni ìgbàlà. If you want to be blessed and be saved, o láti ronúpìwàdà, you need to repent. Àkọsílẹ̀ wà fún, it is written concerning it. Lọ sínú ìwé Sáàmù kejìléníọgbọ̀n, Psalm 32. Go to the book of Psalm 32, ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì, verse 1 and 2. Ó ní alábùkún fún ní ọkùnrin náà. He said, blessed is the man tí a dárí àṣírí rẹ̀ jì, that is sinner forgiven. Ó ní ìbùkún ní fún ọkùnrin náà, blessed is the man who God imputed not sin, ẹni tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ìbùkún gbáà ni Ọlọ́run tí ó ṣe ìdájọ́. It is great blessing. The God that is going to judge you did not impute sin on you. Ọlọ́run tí ó ṣe ìdájọ́ kò ka ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. God himself did not impute sin on you. Ìbùkún tó ga jùlọ ni is a blessing, greater blessing tó lè rí gbà lọ́wọ́ Ọlọ́run, that can receive from God. Ìbùkún Ọlọ́run bó ṣe ga tó, as high as the God's blessings. Ìṣiṣẹ́ àkọ́kọ́ tó fi lè dẹni ìbùkún, the first time you can be blessed, ó ní kó ronúpìwàdà, kó di ẹni ìdáríjì. For you to repent and be forgiven. Láìsí pé o ronúpìwàdà, without repentance, o lè rí ìdáríjì. You cannot be forgiven. Tó o bá sì ti di rí ìdáríjì gbà, if you are not receive forgiveness, o lè dẹni ìgbàlà, you cannot be saved. O sì wà lẹ́gbẹ̀ẹ́ ègún síbẹ̀, you are still under curse. Ó máa ń ṣe mí láàánú. I used to pity people. Wọ́n mọ̀ pé dípò kan ronúpìwàdà before, so that instead of some people to repent, kókó àdúrà ni wọ́n mọ̀ raise. They be raising a prayer point.
kókó àdúrà lòdì ségún, prayer point against curse, ègún tí Ọlọ́run ti fi lélẹ̀, the curse that God has laid down. Gbogbo ègún là máa fọ́ àmọ́ já dípò ká ronú pìwàdà. The curse we supposed to repent from, we be breaking it, we be breaking and losing it. Ẹ̀ṣẹ̀ sin olófo mọ́ ègún attached to curse. Níwọ̀n ìgbà tí ẹ̀ṣẹ̀ as long as sin tó sì wà nípò is in position, ègún ò ní lọ. The curse will not be there and will not leave the place. Ègún mọ dúró ń bẹ̀ náà ni the curse will still be there. Ìgbà tó o bá ronú pìwàdà, when you repent, gbòǹgbò ẹ̀ṣẹ̀ gan, gbòǹgbò ègún gan yóò gbẹ. The root of the curse will dry. Àwọn ègún ìdílé, the generational curse, àfòmọ́ lásán làwọn yẹn, they are just misstitute. Àfòmọ́ lásán ni ọwọ́ kan ni wàá já wọn dànù. Once they will remove them. Ṣùgbọ́n èyí tó jẹ́ gbòǹgbò ègún, the real cause there, tí Ọlọ́run pè lórí ẹlẹ́ṣẹ̀, that God call upon sin, tó bá sì wà lórí rẹ̀, as long as still on you, ó lè dẹ́ni ìbùkún, you cannot be blessed. Tó bá ti rí ìgbàlà, tó bá ti rí ìdáríjì gbà, when you are not forgiven, tó bá ti rí ìdáríjì gbà, as long as you are not yet forgiven, abẹ́ ègún ló wà, you are under sin. Ó tó dára jù, the best thing, oníkóró nípadà, repent, kó gbà dáríjì and be forgiven. Lọ lórí ekún rẹ, go to your knee, ríra rẹ bí ẹlẹ́ṣẹ̀, see yourself as a sinner, kígbe sí Ọlọ́run ní ọkàn rẹ, groan to your God in your heart, rí pé ẹlẹ́ṣẹ̀ ni ó kó gbà ọ́, tell him you are a sinner to save you. Sọ gba àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún, tell him all your sins. Àgbèrè panṣágà, irọ́, èké, àwọn ojú òhòrò, the sin of fornication and adultery, covetousness and falsehood, gbogbo ìwà rẹ ní jẹ́, all the cheating you are practicing, gbogbo rẹ̀ ní kọ̀ọ̀kan kò sọ fún Ọlọ́run. Tell God one by one. He is very much around. Ó wà nítòsí to help you, láti ràn ọ́ lọ́wọ́. I pray for you. Mo gbàdúrà wípé Ọlọ́run àánú yóò ṣàánú fún ọ. That God will have mercy on you. Yóò sì ṣàánú fún ọ. Yóò have mercy on you. Yóò sì gbà ọ́. He will take you. Ó ra àánú gbà. We shall receive mercy. Ẹ má gbàgbé, don't forget. Ẹ bá ṣe ń rí iṣẹ́ ìránṣẹ́, as you are seeing what we are doing now, ẹ̀yin náà pín fáwọn èèyàn, share it to people. Bí ìgbà tá a fún yín ní trust, just as we give you trust, láti pín fáwọn èèyàn to share to people. Àlàáfíà fún yín, peace unto you. Ní orúkọ Jésù, in Jesus' name.